ìjẹ wa lọrẹ èwo àwọn alágbàro mi àbíbó ni àpáta ewu bí arákùnrin òkú ọ̀rẹ́ mi. ṣé ọgbọ́n mi látẹ̀kọ́ tí mi ti gbé ọ ni. ọgbọ́n èyí ló tẹ̀ ń pè mí mú náà. ṣọ́ọ̀rì tí mo rọ́ dẹ́dẹ́ tí mo kàn dúdú ọjọ́ wo ni mo yà nílé rọ́ dẹ́dẹ́ tí mo kàn dúdú bẹ́ẹ̀ lẹ́yìn òrí tí ò bá ní dokùn ìjẹ́ fún ọ̀gbọ́n gẹ́gẹ́ ní ilé ìlú lọ́jọ́ ìlú Nicola tanijẹ́ bẹ́ẹ̀ ọmọdáramọ́lá ni. Nicola ọmọdáramọ́lá. bóyá kó máa lọ fún lọ́jọ́ ọlọ́ba àbí kí ni. ọmọ tó bí jò ní ìjọjọ́ wo lọ́jọ́ bí rẹ̀ kó fún àná ó ti dàgbà báwọn náà ní. wọn lọ mọ́ kò yẹ báyìí yálò orí ìkọlọ́jọ́ yìí ká máa lọ báwọn iye jájọ́ já. Nicholas ìní olúwa jọ mí lójú ọmọdáramọ́lá ó kú ọjọ́ ìbí ó kú ọjọ́ ìbí rẹ̀ kórèjì ó dàgbà lágbà kórèjì ó pẹ́ láyé kórèjì ó sọmọ fáwọn òbí rẹ̀ ọmọ ìkẹ́rẹ́ olókè méjì takọtabo àwọn òbí rẹ̀ náà ní ìmọ̀ ké tantan pé happy birthday to you ìgúnnugún kan kì í kún kékeré àkàlàmọ̀gbò kan kì í bá wọn lọ tiẹ̀ ń rèwerèwe àìpèrè àkàlàmọ̀gbò kó mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé happy birthday to you jẹ́ ń sáré kì ọ́ lórí kìlẹ̀ àwọn bàbá tiẹ̀ gangan ìwọ lọ́mọ tún ìkẹ́rẹ́ òsì rò ọmọ abóníjẹ karankaran ọmọ àmàbẹ̀rẹ̀ ẹ̀gúnyan kí àdá ìgbìmọ̀ bàyà àtọ̀rọ̀ ọ̀sùn jẹ òkè kẹrẹ́ mọ̀bẹ̀ ṣíṣe yèyè ìyẹn nìkan náà ìbúrọ̀ ní bàbá tó bí ọlọ́mọ ikú èsè bíbẹ̀ mẹ́sórí rẹ̀ mẹ́sàgbọ̀n rẹ̀ orí mọ́rọ̀ akórí ojú sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.